Mr. Kogberigbe, but you can call me Otuba Kogberigbe too. This is me live on Newsbuster NG for all African news, Nigerian news, international news. Please go to their YouTube channel and just log in there and click in there and have fun and have all the information you need to have. If you are in Dallas or anywhere in the whole world, you want to do something about your show, you want people to know about your party, you want them to come and give your event a glamour you're looking for, contact them and have fun. And if you're bored at home, you want something to ginger the swag or something to plug into, Newsbuster NG on YouTube. I'm Mr. Kogberigbe. I'm here too. Tábàdí ká máa bèrè pé gbà wọlé bẹ̀rẹ̀ bólẹ́ ti ṣe kí ní kan gbogbo láti kàtà àti fáwátà ń tẹ̀lé yìí. Ìbéèrè tèmi fẹ́ bẹ̀rẹ̀ rẹ̀ bàbá. Lẹ́yìn tá a ti mọ̀ yìí, nígbà tèmi kọ́kọ́ mọ̀ yìí, bàbá tẹ̀síṣẹ́ kan tó ń pè ní Àjàyí. Ìpátá yìí pọ̀ nù fíìmù yẹn dẹ́ báyìí. Ṣàkàbùlà náà ṣe yín gbà yẹn nù fíìmù. Àwa tún gbọ́ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé ẹjọ́ tẹ̀sí tó bí ọdún kan báyìí pé ẹ tún padà lọ léèwé. Ẹjọ́ kí ni bàbá ń wá? Orúkọ ẹ ti ní ipò Ọlọ́run ti jogún ẹ̀ iwájú làwọn tó bá tún wà nínú iṣẹ́ yẹn sì fẹ́ máa bá yín ẹjọ́ ṣé bàbá tún fẹ́ fi ìwé yìí tún fi gba kí ni bàbá ń wá àwọn kan á bẹ̀rẹ̀ kálukú bẹ̀rẹ̀ sí ní jà pé ó dàbí pé bàbá yìí fẹ́ ó dàbí pé ní ìsìn bàbá kí ló mú yín padà lọ léwe. Ṣé rí ìmọ̀ kò pín sí ibì kan. Òun ló dífá fún àwọn nọ́ọ̀sì ìlú yìí náà tí wọ́n tún ń ṣe IT. Tí èèyàn bá fẹ́ pẹ́ tó dẹ̀ fẹ́ relevant, that person will keep upgrading his knowledge, and that is the purpose. I've never worked under anybody in my entire life. I've been an actor and I believe I'm going to die an actor. Ṣùgbọ́n ìwé máa fún mi ní edge láti ṣàwọn kankan because there will be a time the body and soul will say no more. Tó yẹ pé àti yẹn mo lè má lè gbé mọ́. Ok, bí mo ṣe wà yìí gan pẹ̀lú pé mo ṣì yọ̀ pé mi ò tí ì dàgbà yìí náà. Kì í ṣe tí mo lè ṣe 20 years ago ni màá tún lè ṣe ń sìn. Ṣùgbọ́n tí n bá ní ìmọ̀ díẹ̀, mo ìtún lè wúlò fún àwọn èèyàn. Màá wúlò díẹ̀ fún àwọn èèyàn torí pé okay, irú ibi ń sìn bóyá tó bá di lọ́la I don't intend, I don't believe and I don't pray it to be, but ká ní kankan tí ẹ̀ mú mi wá sí ilẹ̀ Amẹ́ríkà tí mo wá dé sí kí náà ti ń pè sí Dallas. Dr. Ọládélé lè wò pé kò béèrè pé máa bí sí Èrèlú máa bí sí Àmúrè máa bí sí Ọlá máa bí sí every other people. Lẹ́yìn máa bí sí wọ́n máa lọ but èmi lè ti retire but I will still be relevant. I will still come down here and manage the cultural center effectively because of the knowledge. Ṣùgbọ́n tí mi ò bá níyẹn mi ò ní lè rí ṣe. If I really want to woo people back here, then I have to be well read, and that is what I have done. I decided to go back to school because I believe I still want to be relevant to the society, and that is the beauty of life. It is the beauty. The beauty of life is when you are relevant to your society, when you are relevant to your generation. That is the essence of me going back to school. I went back to university in 2007 and I graduated 2011. And when I was there, 2 of my children were actually in the university with me. Not the same university. Àwọn wà ní yunifásitì ọ̀dọ̀ tara wọn, èmi náà wà ní ọ̀dọ̀ tara mi, oníkàlùkù dẹ̀ jáde nígbà tó náà ní kóbọ́tà. Education, age is no barrier. I want to believe that kò sí nǹkan tọ́jú orí ní í ṣe pẹ̀lú ẹ̀ tó bá ti ń lọ opportunity máa kà. Wọ́n fẹ́ kí n tún wá kà á lẹ́nu ọjọ́ mẹ́ta iná. Àwọn ọ̀rẹ́ mi kan tí wọ́n ti dọ̀gádọ̀gá díẹ̀díẹ̀ nílé ìwé, wọ́n fẹ́ kí n tún wá kà sí. Èmi ni mo sọ fún ẹ pé mi kà wọ́n. Because mi ò fẹ́ kọ́ mú certificate fún mi lọ́fẹ̀ẹ́. Course yòówù kì í ṣe, I must be able to defend it. Then when I see those who actually studied the same course, I should stand tall, to defend the kind of certificates that I got or received from any institution. So tí n bá rí i pé
very recently University kan ní Republic of Benin wọ́n fẹ́ fún mi ní doctorate. I said no, I'm not interested because PhD honorary kìnìún kan tó máa ń ṣe mi ò máa ń wo èpè bí ìgbà tí yóò kàn tọ́ra ẹ̀ ní Dr. kìnìún kan olórin Dr. kìnìún kan orin tó bá if you are a singer and you are being given you should be able to define music. You see, they don't even know the difference between a singer and a musician. Mi ò kì í fẹ́ kán pè mí ní nǹkan tí mi ò lè defend. Tí n bá lọ ṣe masters mi lè fail. Tí mi ò bá lọ kíláàsì wọ́n máa padà fún mi ní certificate náà ni. Lágbára Ọlọ́run àjọwọ́ gáwọn tó máa mú lé mi lọ́wọ́. Tó máa mú lé mi lọ́wọ́ báyìí inú wọn máa dùn. Báwọn làwọn produce that actor. Àwọn làwọn fún ní masters. Nǹkan inú wọn máa dùn but máa padà bójú wọn jẹ́ nítorí mi ò lè defend the masters tí mo gbà. So what is the essence? So I don't want any PhD honorary or what have you. Tí n bá bá ṣe débẹ̀ tí n bá ti rí pé òkè mo lè gbà máa ní kan fún mi. So that if any PhD holder tó bá dúró síwájú mi àmọ́ ìpè lóòótọ́ PhD holder lélẹ̀. So ìdí tí mo fi padà sí school yẹn because I want to upgrade my knowledge. When Baba Abameda was alive, you know, ó pẹ̀lẹ́ nítorí wọ́n fẹ́ fún ní award Afrobeat kíni kankan wọ́n fẹ́ fún ní award. The man said, who sit down judge me? Who sit down judge me say I deserve it? Wetin him know? He wan give me award, go give Femi. Na Femi go take am, no be me. Ẹ gbọ́ kó gba award. Because ó believe pé wọ́n ti yẹ̀yẹ́ award gan. If you have money and you pay the organizers, you will be given. So, and it has to be, you know, you have to merit award. And that is why today you will go to some, you know, places where some people have been awarded, Mafola award, how to put Kini Kamariti. When you're supposed to even give that recipient, ṣé ló yẹ kán fún èèyàn ní award kan wá sọ pé nǹkan báyìí ló tẹ̀lé cash kìíní kan ló tẹ̀lé award. That is how it should be. Ṣùgbọ́n ṣe làwọn máa tún béèrè lọ́wọ́ ẹ pé kí lẹ máa fún wa. So it's becoming for sale. Ṣé ló máa béèrè, you know, àwọn Association of Nigerian Tailors àbí kìíní kan wá pè ẹ́ wọ́n á ní kó wá gba award. Wọn ò dẹ̀ ní lè define why tí wọ́n ṣe fẹ́ fún ẹ ní award. Wọ́n á kọ̀ọ̀kan kìíní kan síbẹ̀. Èmi dẹ̀ expect pé kí Nigerian Tailors tó pè mí tailor ni bàbá mi anybody ò lè ní mo bú òní sí tailor ni bàbá mi ọmọ mi náà ló ránṣọ tailor ló lọ. So mo ní my son actually sealed this. So my son is a fashion designer. He studied political science from Ilorin, but he decided to go into fashion. I love that. Iṣẹ́ bá mi rò mú yẹn. Iṣẹ́ bá mi rò mú yẹn má ṣe yẹn lọ. Ẹ̀dá mú yọ̀ǹda yẹn rẹ̀ wọ́n mú yẹn ló ti bá mi. Ṣé mo? The thing is, I can receive an award from tailors, but you have to tell me why you are giving me. Not because you want to take money from me. If I never merited that thing, you shouldn't have given me. Don't give me if I don't merit it. But you can give me an award if you can convince me that you have displayed so much of our product on screen, and we believe the only thing we can do to appreciate you is to give you this award. I will gladly receive it. Shall you understand? See? But they won't even say that. Ẹ ti tó ilé ṣe, ẹ ti àwọn tó fẹ́ rẹ́rìn-ín àbẹ́ni tó fẹ́ pokùnso tí tó bá wo fíìmù yìí báyìí wọn pokùnso mọ́ ìyẹn ò ní kankan ṣe pẹ̀lú tailor. I don't know if you are getting all of it. Yes, I agree with you, sir.
that is in the secular. Yeah. But if we are actually talking about this, I was trying to be modest. Okay, let us leave it at that. Because even if I put in, I started drama in 1977, and that is 45 years ago. Even with that alone, if thinking makes one a professor, I think I am one. Yes, Why sir. now? Why now? Ẹ jẹ́ ká wọ́n sí ìbéèrè ìbéèrè mi. Ṣáyé lọ́yà ẹ jẹ́ àbẹ̀rẹ̀ ìbéèrè yẹn. Ìṣẹ́jú half. Ẹ wá ẹ bèrè mẹ́rin. A lè ṣe kíákíá. Ẹ̀yin náà lè ṣe síbẹ̀. Mr. Tosin Amore is our sound engineer for the museum, so we need to say that. Yeah, and it's been doing so Can I well. introduce Araya? Yeah. Okay. Let us know who you are. I'm one of the associate here, so into the music. Close. Ẹ bèrè ìbéèrè yẹn. Okay, I'm into the music and the sound. Yeah, that's what I do here. Okay. Yeah. Okay, ìbéèrè mi ni wípé àwọn tó ń ṣe fíìmù yìí tó máa ń ṣe fíìmù kàti mọ̀ táwọn latest film tó lè ṣe dé a rí pé gbogbo òṣì tó máa ń ṣe lórí social media yìí ẹ̀ tẹ́ jẹ́ bí àwọn bàbá wa kí ni nǹkan tẹ́ ẹ̀ ṣe sí irú àwọn pípì àwọn òṣì yẹn because no to be candid àwọn nǹkan yẹn amọ̀gbé ẹ̀yìn ẹ̀sà kò síjọ́ tẹ́ ẹ ṣeré tẹ́ bá ń ṣeré tá bá ń wò yìí à ń kọ́ ọgbọ́n àwọn kọ̀ọ̀kan wà tá a máa ń kọ́ ọgbọ́n tó jẹ́ pé a rí àwọn bíi bàbá wa Jídé kò sọ́kọ́ àyín gbogbo wọn good a dẹ̀ rí pé àwọn ọmọ wọn náà tó ń ṣe fíìmù yẹn tẹ́ bá rí bó ṣe ń ṣe ìyàtọ̀ wọn ó yàtọ̀ sí àwọn tó ń ṣe yamayama yìí lọ so kí ni nǹkan tẹ́ lè ṣe sí kí ni àwọn nǹkan tẹ́ ń ṣe lórí ìgbésẹ̀ olè ń gbé lórí àwọn nǹkan tó ń ṣe yẹn sà kó tó ń fẹ́ bèrè. Ṣé ẹ jẹ́ kí n sáré dáhùn mí ní fàgùn Yorùbá bọ̀ wọ́n ní bíbí ire kò ṣeé fowó rà tẹ́ bá rí ẹni tó ń ṣe yamayama ní tó jẹ́ eléré orí ìtàgé tó wá ń ṣe yamayama ń bẹ̀ tí ẹnu màmá àti bàbá tó bí gangan ò bá kà ó yẹ kẹ́ mọ̀ pẹ́nu tiwa náà lè kà. Ṣé ti yé yín nǹkan tí mo sọ kò ń ṣe àwa láṣẹṣẹṣẹ máa wá bó ṣe máa torí pé abẹ́ òbí kan ló ti jáde kó tó di pé ó di àbùkù tiwa ó ti ṣẹ́wó mọ́ àwọn òbí ẹ̀ gangan lára kílé tó ń wò níran ìyẹn jẹ́ ìdáhùn àkọ́kọ́ náà. Then secondly, back to Nigeria, you all know that we don't have standard. And that is not peculiar to the entertainment industry alone. We actually don't have standard. When I say standard, I'm not talking about quality. I'm talking about standard in the real sense of standardizing the profession. Here in America and some other good countries, you can run a barbing salon without being licensed. Am I right? But you can go into acting in Nigeria without being a professional. So majority out there we pay bóyá kíní ni wọ́n yẹn asáwọ̀ ló pọ̀ jù nínú wọn èpo dàpọ̀ málìkà mà ní the real actors among them will not misbehave. But torí wípé àwọn tẹ̀yìn wò yẹn àwọn kan wà tó jẹ́ pé amòòkùn ṣìkà ni wọ́n kì í ṣe pé wọ́n fẹ́ wá act wọ́n kàn fẹ́ fi ibẹ̀ bójú ni ẹlòmíì tẹ́lẹ̀tẹ́lẹ̀ iṣẹ́ aránṣọ ló fẹ́ ṣe ó wá wò pé mo ti lè trend àkọ́kọ́ gba inú tẹlifíṣàn lọ́nà film industry tó bá dẹ̀ ti ṣe tán mọ́ àwa padà sí di iṣẹ́ aránṣọ ẹ̀ àwa nílé bẹ́ẹ̀ àwa so ó shortcut ni fún àwọn kan but because iṣẹ́ yẹn fúnra rẹ̀ kò ní standard even for organizing ní Nàìjíríà kò ní standard tó bá ti lọ tó ti kọ́ kíní ẹ̀ kó máa fẹ́ táyà lọ ni bó o bá fẹ́ ṣe oúnjẹ tó ti mọ oúnjẹ ṣe kó o ṣí ṣọ́ọ̀bù ẹ̀ kó máa ṣe lọ ni tó bá táwọn health officer bá dé kọjókòó kan jẹun ní kóníkálùkù bá kádàrá ẹ̀ lọ. So it is not peculiar to the industry alone kò ń ṣe ọ̀dọ̀ wa nìkan ẹlòmíì wà bẹ́ẹ̀ tó jẹ́ pé bó ṣe wà bẹ́ẹ̀ yẹn
ọ̀tọ̀ níṣẹ́ tó ń ṣe yahoo boy ni ṣùgbọ́n ó fẹ́ ṣe kí ló ti ń pè tíátà tó bá ṣe tíátà tán á ṣe jacket tọ́lọ́pàá bá mú tán bá níṣẹ́ kí ló ń ṣe àdẹ́fẹ̀ hàn ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ní process ó ní when I say standard I mean due process to become a professional tó bá jẹ́ pé due process to become a professional wà ní gbogbo àwọn tó ń ṣe yamayama yẹn wọn ò ní ṣe yamayama torí àti pẹ̀lú these are the people who never knew the ethics of the job so what are we now talking about mi ò mọ̀ bóyá ẹgbẹ́ tí wọ́n ní sọ nẹ́yẹ will never behave like ẹni tí o. It is not compulsory that you have to go to the university, but there is need for you to serve under somebody who is an authority. Ṣùgbọ́n àwọn èèyàn wa wọ́n pa àwọn bọ́ọ̀sì gbòòrò ni wọ́n dẹ̀ ẹlòmíì àwọn àmọ̀dẹ̀mọ́ àti òkìní kankan wà. Àwọn èèyàn wa náà dẹ̀gbà wọn. Èrè èmi náà tí mo ní ìdí wọn bóyá mo ní kankan tẹ́mi náà fẹ́ gbà lára especially àwọn obìnrin. Màá dẹ̀ yà sáré gbà. Ṣé you understand? Kò sí ní oògùn tí a bá fowó ṣe ẹ̀yìn àrò ló ń gbé. Kò sí kọ́tà lè ṣe. Absolutely nothing. Ṣé constitution sọ pé kéèyàn má ṣe dread bí? And you may choose, you may tell your son I don't want you to do dread. O lè sọ fún ọmọ ẹgbẹ́ mi ò fẹ́ kó sáàgì. Ṣùgbọ́n constitution ló sọ pé má sáàgì. Kò sí constitution tó sọ fún wa pé kí obìnrin má ṣe yamayama kó tó wù èmi bàbá mi ò nígbà kó ṣe yamayama because ọmọ mi tí mo ló choose láti ṣe fashion designing options méjì ni ó lọ sí school ó jáde ó lóun fẹ́ kọrin mi ì lè gbà kó kọrin o mi ì ní gbà kó kọrin ó ní kí ló dé okay good I will tell you I'm not saying you should not expose that your talent. I am not saying you should not project it. I'm not saying that you should not show your artistic dexterity. I'm not talking about that. But orin tó o máa kọ tí màá sọ wípé èmi ni mo bí ẹ kò lè ta. Èyí tó o máa kọ tó máa ta mi lè identify ara mi mọ́ ẹ. So ìkan ló máa múnú mi dé. Toró lè kọrin ó já sí kọ̀ǹgà kó dẹ̀rù pé màá gbà pé mi mo bí ẹ. Èyí tó máa ta ni ẹ. Orin tó máa ta. Ìyá lèmi lè bìjẹ́ bàbá ẹ̀ àwọn àsìkò láyé dákọ̀ kó mọ̀ọ́nà ó ní ta o ṣùgbọ́n tó bá jẹ pẹ̀ṣẹ̀ wò ní ìyàwó wọ́n fẹ́ gbà mí pa ẹ̀ ìkẹ̀lẹ̀ ẹ̀jẹ̀ ti bá ara mi mọ́ yẹn mi mo bí ra. Ẹ pàtẹ́wọ́ fún bàbá wa dáadáa ìyẹn ló túmọ̀ sí pé ilé la ti ń kẹ́sọ̀ ròde mo ti gbọ́ bàbá ń sọlẹ̀ kan pé nígbà tí àwọn awọ́ọ̀dù kan wà tó bá fún wọn gbowó ni ìgbà táwa ṣe Dallas International Yoruba Movies Award ní àti miss kòkó lè gbé làgbékalẹ̀ àwọn tá a kọ́kọ́ sọ fún pé awọ́ọ̀dù yìí ó gbowó dé gẹ́rẹ́ àtijọ́ rẹ́lẹ̀ ń pa owó ló bá dé òun lẹ́fẹ́ fún wa bàtí Ibrahim Ṣáta gba oníṣẹ́ ṣọ́ pé ó gbowó dé wà tó rà látọ̀dá ètò tó jà bẹ́ẹ̀ ni pé màmá wa tá a fún ní awọ́ọ̀dù nínú tó ṣe àmọ̀gbàjà bíjì mi ìmúrúkọ mi rántí lójú Ògúnmọ́lá màmá bá mi jà fún odidi ọ̀sẹ̀ kan lórí bá a nominate wọn wọ́n ní kí ló dé tẹ́ nominate mi sí ẹ̀gbẹ́ àwọn ọmọ kéékèèké yìí ó ṣẹlẹ̀ lọ́dún nígbà tí a nominate Yarembo àti Kọ́lá Oyèwọ̀ a ní láti ṣe àlàyé pé a fẹ́ fún yín ní àmì ẹ̀yẹ yìí nínú iṣẹ́ yìí tí ẹ ṣẹ̀ṣẹ̀ ṣe it is not for this movie ni fún iṣẹ́ yìí ni ó ṣẹ̀ṣẹ̀ yé wọn so àwọn ẹwà lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ yẹn ó mì pé ẹ ṣe orí yín ṣe wà ń bẹ màmá kan tó wá gbà á láti ṣàlàyé ó tún gbówó dé gbà àwa kọ́ra fẹ́ fún yín lówó àbí àwa tó ṣe award la máa fún yín ní owó kó tó yẹ kó tẹ́ ká máa ṣe ní ṣùgbọ́n ń wọ́ wá ẹ̀ ó pọ̀ gan-an àwọn kan tẹ̀sùn ní pé ẹ̀kan ra tébù ní tẹ́ bá ti ra tébù award yẹn ṣọ ìlú ní tébù $500,000 God bless you àwa ti rẹ́dí àṣẹ́ǹdẹ̀ sí ó yà mí lẹ́nu wọ́n sì ń ṣe nìyẹn èyí tá a ṣe kọjá ẹnìkan nù wọn máa forúkọ bò láṣìírí ó ní ẹ̀kan nominate mi ẹ má fún mi ní owó tó bá wá. God bless you. Ká ló ní ìbéèrè sí ẹ yà tẹ̀síwájú. Adẹ̀jẹ̀jà lálẹ́jọ́ yẹn ẹja àwọ̀tí ẹja. Ṣálẹ̀ tó ní ìbéèrè sí ká tó dé. Lẹ́ẹ̀kan sí mo kí àfikún mi ò pọ̀ mo rántí last time tẹ wá so èmi àti yín àti Mr. Ọlá àwa nínú títí room wọn so we are trying to organize something okay
bẹ́ẹ̀ ṣe wà around yìí kí ni nǹkan ta lè ṣe, and we decided to go and do bóyá wọ́n fẹ́ ṣe birthday ní or something of that nature. Ṣàkàṣà àìsàn kankan we were talking about that one Mr. Allah. So what you said was that gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn fẹ́, and that was when we brought the idea of meet and greet. Àwa lọ ṣe meet and greet yẹn ní ní ṣe Lọ́lá, yeah, Lọ́lá's lunch, yeah. So àwa lọ ṣe kíní yẹn níbẹ̀ lọ́jọ́ yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn ó fi yín sí a different level lọ́dọ̀ mi, nítorí pé when Baba Aluwe, Mr. Jide Kosoko, Bukky Wright àti one other person bẹ́ẹ̀ tó wá, we have to go and do a birthday whatever for them at Aunty Kemi's kitchen. So when I started telling two people, they go, ẹ wá sí show, when I like, àwọn wo ló ń ṣe show wọn ni àwọn artist ni àwọn Jide Kosoko náà. Ẹnìkan was asking me like, ṣọ́ fẹ́ jó ni, ṣọ́ máa art ni, àbí ṣọ́ fẹ́ kọrin, àbí kí nìkan fẹ́ ṣe táwọn fẹ́ wá wò gangan. But still we ended up doing that show. Táwọn èèyàn dẹ̀ jáde tán wá wò. So nǹkan kékeré tí mo fẹ́ fàyọ nínú ọ̀rọ̀ yẹn ni pé mo like ibi tẹ́ dúró sí nínú industry yẹn sir, to be able to make yourself clear and that gives a lot of respect to you. Ẹnìkan tí mo tó rí bẹ́ẹ̀ òun ní ẹni tí brother mi dárúkọ sí, which is Péjú Ògúnmọ́lá ṣẹ̀wọ̀n. Àwọn náà máa ń try láti máa different kind of person ni àwọn èèyàn tí Ọlọ́run dá. So ẹlẹ́ẹ̀kejì tó wá wà ń bẹ̀ sà òun ni àkíyèsí bẹ̀ ni pé ṣe láti ọdún tó ti pẹ́ díẹ̀ most of our àtàwọn àbí báyìí àtàwọn jẹ́ directors ní Yoruba Cultural Center and put a lot láti promote Yoruba culture in diaspora. Òun ni question tí brother mi béèrè lẹ́ẹ̀kan yẹn kò wá kí n jẹ́ nǹkan tó dùn mọ́ wa nínú káwá rí wípé àwọn táwọn alájò irú nǹkan tẹ báyìí but àwọn tó wà nílé kàkà kí wọ́n túnṣe ńṣe ni wọ́n tún kàn ń bàjẹ́ sí. Àti polówó Yorùbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa ó difficult gan-an nítorí wípé tó bá ti ń sọ táwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní sọ experience wọn fún ẹ nǹkan tán ti ṣe fún wọn lẹ́yìn ó bad gan when it comes to promoting our culture. So and gbogbo àwọn tó ń ṣeré pátápátápátá a máa ń jókòó ní bí àkórí wa papọ̀ á ní pé òkè ẹ jẹ́ kí a push ẹni àtẹni tó kọrin àtẹni tó ṣe anything ẹ jẹ́ ká push ẹ síwájú díẹ̀, ẹ jẹ́ ká rin lè lọ́wọ́, ẹ ká gbélé wá sí America, ẹ ká gbélé lọ sí London, ẹ ká gbélé lọ sí anywhere. Mo wá rí wípé we have been doing a lot. Èmi tẹ́mi dúró yìí I've put 16 years into promotion of Yoruba culture in this America. But there is no ever anybody anywhere that has ever called me and say thank you. O ti ṣe nǹkan kan tó dáa. But if I ever do something wrong about that Yoruba culture, there you go. I get point me. So èmi sọ yẹn nítorí wípé irú àwọn ibi tí èmi fẹ́ ká wò tí irú yín náà dẹ̀ lè bá wa wò láti túnṣe nìyẹn. Nítorí pé tá bá gbé bí tá bá gbé lọ́hùn òun ló fi ń níyì. Like my brother right here now, he has been putting a lot. Brother mi tó jókòó yìí náà, he has been putting a lot into this thing. But we hardly see anybody. Láti 16 years yẹn tí mo ti ń ṣe nǹkan yẹn. Zazu started in just 2 years with no meaning, àbí 1 year, and it was everywhere. Orúkọ Yorùbá lóde, ìyá mi ṣe Yorùbá kẹ́. Again, so mo ní kí n pe àkíyèsí yín sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni kí ẹ lè bá wa look more into it. Nítorí pé àwọn onígbàwọ̀ onígbọ̀wọ́ táwọn ò bá ti gbàwọ̀ onígbọ̀wọ́ àwọn àtẹ bẹ́ẹ̀ la wá sí ya. Ẹ ṣeun. Ìbéèrè mi àbí. Sherry, I quickly want to let you know one fact. I studied mass communication, and because of my journalistic knowledge, being a mass communication student, bad news makes good news. Ṣé ti yé ń sìn? Gbogbo tí ò dáa tẹ́ bá ṣe yẹn ló máa make news. Èyí tẹ́ ẹ ṣe tó dáa yẹn kò ní make news. But let me just quickly tell you this.
life itself is like when one is cycling a bicycle. To keep your balance, you have to keep moving. If you wait for people to say thank you, then you may not get to where you're going. But keep doing it. When you keep doing it, one day someone will appreciate you. Sherry, Bíbélì ó ní kíní kan ló wà láàrin, ìṣẹ́jú kan ló wà láàrin iye àti ikú, owó àtòṣì, ọlà àti kíní kan. Èèyàn lè ti máa struggle lọ́wọ́ just 1 minute ẹ̀kan lè pé ẹ̀kan já sí ibì kan, then people will beginning to really recognize you, appreciate what you have been doing. My prayer ni pé Yorùbá ní ẹ̀mí gígùn ló máa ń sànyà. Tọ́lọ́run bá ti fún èèyàn ní ẹ̀mí láti lè ṣe nǹkan dé ibi tó máa padà já sí ọpẹ́, kò sígbà tí èèyàn ní padà jèrè ẹ̀. Ẹ má dúró dè èèyàn. Kì í ṣe àwọn tí ó pẹ́ Jésù ní gbogbo wa ń pè àwọn tá a jẹ́ Kristẹni. Ó pẹ́ kí àwọn èèyàn gan tó appreciate bàbá tí wọ́n yà síbẹ̀ yẹn, Àjàyí Crowther. Whereas gbogbo Bíbélì tán translate sí Yorùbá, ẹni tó ṣe é nìyẹn. Mi mọ̀ bóyá ẹgẹ́ tí wọ́n náà sọ kó tó dé kó kọ kíní yẹn ní Yorùbá á ti ṣe oríṣiríṣi lórí ọ̀rọ̀ Christianity tẹ́nibọ̀dì ò rí. Ṣùgbọ́n ìgbà tó dé level kan tó wò pé kíni máa tún ṣe tó tún sọ English Bible tó tún translate ẹ̀ tó sọ di Yorùbá tiwọn. Torí kò tẹ̀jẹ́ rí pé igi ọ̀pọ̀tọ́ tí kò bá lí èso ẹ̀kẹ́ lulẹ̀ làwọn kọ sínú Bíbélì Yorùbá tí wọ́n kọ síbẹ̀. But láti dé everybody náà padà appreciate it. I am doubly sure that kò ń ṣe Bíbélì kíkọ náà fi bẹ̀rẹ̀ Christianity. Wọ́n á ti bá dé level kan kọ́nà tó sọ pé kan tí ẹ translate eléyìí ṣe kíní kan ibi tán ti mọ bàbá yẹn nìyẹn. If not, nobody will have known him. So ibi kan lèèyàn ti máa já sí lọ́jọ́ kan. But if you relent your effort, gbogbo eléyìí tẹ́yọ̀ ti ń ṣe bọ̀ lẹ́yìn yẹn, ó kàn máa padà waste it. Ó ti try gbogbo best ẹ̀, but ó ti gbìyànjú lórí ọ̀rọ̀ and promote all this cultural thing. Anyway, he studied theatre arts, so I wouldn't have expected anything less. Likewise, my brother there, mi ò expect nǹkan ṣe gbọ́ passion mi, wọn ò lè kúrò ń bẹ̀, mo ìbá máa ṣe gbogbo ilé ìtàn máa ń lọ, mo fẹ́ call out, mo fẹ́ call in ìtàn ṣe bí ó sì máa wà bẹ́ẹ̀, inú ẹ̀jẹ̀ ló wà. Èmi gan àti tọ́dún márùn-ún kìíní ti sún jáde, gbogbo àwọn yamayama ti wọlé jù, wọ́n ti ń fi àbùkù rẹ́yàn lára. Ṣùgbọ́n mi lè kúrò, ojú mi kúrò nẹ́ẹ̀, passion ni, mi ò lè kúrò, mo gbìyànjú ẹ̀, mi ò rí ṣe, mo dáko, wọ́n jò kórun, mo dáko ẹ̀gẹ́ tó sọ̀rọ̀. Ológun dúdú àwa ní ẹ o, ẹ̀wọ̀n ìyáfọ̀ ọ̀fẹ́ bàbá wa kò ṣe o, àárí ẹ o. Èmi ti ẹ sọ pé ẹ ti ń gbìyànjú lẹ́nukúlẹ̀ yẹ, ẹ jìnnà sí wa kò dá o. Ẹ jìnnà sí wa kò dá o. Ẹ jìnnà sí wa kò dá o. Bàbá ẹ ti ẹ gbìyànjú kó tó ní pé gbé alága pímalẹ̀ fún Mr. Latin tẹ́lẹ̀tẹ́lẹ̀ sìn báyìí African Magic ni ó dà kó dà ṣáà máa ṣe sìn. Wọ́n sọ pé nígbà táwa fẹ́ gbé fíìmù wọ̀ ní ọdún méjì sẹ́yìn African Magic wọ́n ní ká padà kán lọ confirm pé you are a member of PMAN and you are a director or go through some process kan wọ́n dà okay ANTP PMAN we are getting there tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí o ò nídìí láti kọ́ṣẹ́ lábẹ́ anybody tó bá ti kó pé wọ́n ya African Magic wọ̀ ní ìsìn ó ti ń lọ nǹkan kan tó fi àjẹ wa ní YouTube ẹjọ́ mẹ́ta mo bẹ́ẹ̀ ni kílẹ̀ tó ń ṣe lórí fíìmù yóò ní lórí set òun sọ fún wọn pé tá à ń yà yìí ò dáa story yìí ò jọra wọn ọlọ́run tó wá kó lẹ̀ fojú burúkú òun ni má bínú àbúrò kíní yìí ò jọra wọn náà dẹ̀ yàtọ̀ pàtó máa gbé jáde láàrin oṣù méjì iṣẹ́ ọmọ yìí ti wà 1 million olókọ̀ pé òun àǹtí ṣé ẹ ti wo 1 million views ni mo wà ó ti yín gan ò tí kọjá 250 1 million views mo ṣe wò pé nígbà tí ọlá tó gbé roommate sórí YouTube ọlọ́run á jẹ́ wọ 1 million tẹ́ẹ̀ báyìí tí ọlọ́ba wa wo ń fún yẹ lórí YouTube o Yorùbá Plus kọ́ ló wà roommate ọlọ́ba wa wò ó pé àǹtí ṣó tán ó lóun wá wò pé láti jẹ́ òun kò bú anybody mọ́ torí ó dáa kò dáa ó tún sọ pé ẹ̀yin gangan lẹ tún lọ ń gùn
ó ló máa dùn mọ́ òun tó bá ọ̀gá àti ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹjọ́ yẹn mi ní ju 50,000 views lọ o ṣùgbọ́n ọmọ yẹn ti ní 1 million view lóun kọ̀ kó dà ibo la fẹ́ tì sí báyìí ọ̀gbọ́n yẹn máa bọ̀ ẹ jìnnà sí wa kò dẹ̀ dà ẹ máa bọ̀. bí ṣe dé láti ibi iṣẹ́ náà pè mí pé brọ́dà mi ń bọ̀ mo ní brọ́dà mi wò àbápọ̀ nkùjídé ìgbé ọ̀nkùjẹ́ ṣé gùnwé àlọ́ Amẹ́ríkà ni ọ̀nkùjẹ́ ní yes in fact máa fi message yẹn you said something about the arts when it comes to the arts like I used to tell whoever cared to listen. Art is like an opium. It's like a drug. It's like a virus. Once it gets into your system, it's not very easy to let go. Now, nígbà tí bàbá sọ mo notice incident kan tó ṣẹlẹ̀ bí somebody was telling me about Yoruba Cultural Center. You know when it comes to culture and you know the way I am now. Yoruba Cultural Center. This is going to happen. This is going to happen. And that is by Mr. Ologududu. Somebody else told me about this place, but I never took it seriously. I just took it with some levity until he now explained to me. I said, Yoruba culture, let's go there. Oh yeah. Àṣẹ máa gbé ìbà àṣẹ o. Mo kàn realize pé ohun yẹn ń lọ́lẹ̀ the next time I go Christian làwa o àwa ò lè máa kọ àṣẹ pẹ̀lú ọ̀rọ̀ ìbà Ògún yẹn kankan mo ní mo gbé ní Yorùbá Cultural Center ẹ wo gbogbo nǹkan tán tó jọ wà lò nìkan in any case àṣẹbọ bí kò sí kí ló ti ń pè kò sójúbọ èṣù bí kò sójúbọ Ṣàngó bí kò sójúbọ Ọya bí we are only here to propagate the culture. Then when we talk about theatre arts, well let me just go a little bit. When we talk about theatre arts, what is theatre arts? Theatre is the study of the structure in the theatre. Then when you talk about dramatic arts, it's the study of the literature of theatre. Then when we talk about performing arts encompasses the whole arts in terms of performance, whether music, drama, all of that put together. Àwa ń sọ̀rọ̀ pé àwọn kankan wá wọ́n wọnú iṣẹ́ bàbá mi rò bó ṣe ṣẹlẹ̀ ó ti pẹ́ tó ti ń ṣẹlẹ̀ because nǹkan táwa mọ̀ ni wípé tó bá máa ṣe tíátà bí ìgbà tá a mọ̀ ọmọ lọ sí ilé ẹ̀kọ́ ni wàá wà lọ́dọ̀ Ògúndé àbí Ògúnmọ́lá àbí bàbá Rainbow àbí ẹnìkan. Then if you want to call yourself an actor, you must be able to dance, you must be able to sing, you must be able to act. Basics that will go through there. But like you said, àwọn kan come a day, tí bọ̀dẹ́ bá ti ní change díẹ̀ àbí sister ní change díẹ̀ ẹ kó wá. Tó bá ti kó wá, wọ́n àyẹ̀ ẹni tí I was on the set. Nígbà yẹn. Ma sọ pé no, this is your angle. O ma move by ibi tó ti máa ṣe náà ni. Wàhálà yìí pọ̀ òjèrè. Ṣèbí wọ̀dà Rasaki náà ìyá ṣe ń jẹ́ òní. So I think face problem yẹn ti pẹ́ but mo feel pé it will get better with time and each time we want to do this. We should not always look at kò sẹ́ tí ò fẹ́ràn owó kò sẹ́ tó máa fẹ́ kó owó sí nǹkan tí ò lè rí but also look at the long-term effect of that job you want to put on. Let me use this opportunity again
to welcome our brother, our father, our colleague into our midst again. I hope next time you'll be coming, we have more time for one another. Thank you. Oh really? Wọ́n ti yí gbogbo ẹ̀ wọn. Ó yá. Because of the time, yeah. Mo kí gbogbo wa tí a pèsè ẹ jẹ́. Nǹkan kan wà tí mo fẹ́ béèrè sà. Gẹ́gẹ́ bí àṣírí bíi tó jẹ́ pé ìgbọ̀ngàn ibi tí a ti ń gbé àṣà àti ìṣe wa ga. Ní pẹ̀lú experience yìí, níbo lẹ́yìn rí pé àṣà wa pẹ̀lú bó ṣe ń lọ gbogbo ìbúlẹ̀rù pé àṣà wa yìí ò ìpele olẹ́rù kó máa wà ní ọdún 5 sígbà tá a wà yìí. Ìbéèrè méjì ni àmọ́ máa kó pọ̀. Àṣà ni mò ń béèrè yìí, especially èdè Yorùbá láàárín àwọn ọmọ wa sí òbí ipa táwọn òbí ń kó. Ǹjẹ́ rò pé ipa iṣẹ́ òkò tó àbí kò tíì tó? Lẹ́yìn kejì, eré orí ìtàgé àti amóhùnmáwòrán ìpele olẹ́rù kó máa tó as a pioneer of that profession in the next 10 years. Ìbúlẹ̀rù pa máa wà ní bá a ṣe ń ṣe lọ yìí. Ṣé à ń rá ni àbí àti tó àti àbí à ń peléke sí? Where do you think there is going to be in the next 10 years? I'm talking about the movie industry. Then Yoruba àti culture ìkẹ́bà wa sọ̀rọ̀ lórí ẹ̀. Àṣà ni màá kọ́kọ́ mú. Àṣà yẹn ti ń wọlé lọ o. Ìyẹn ti ń wọlé ká má tọ́ra wa o. Kò dẹ̀ dáa. Ẹ jẹ́ kí n sòótọ́ kan bóyá irú eléyìí tó ṣẹlẹ̀ ní Dallas yìí. Tọ́ bá lè jẹ́ kó spread kan mú láti bí kò tún kọjá bí kò beyond bí kan mú lọ sáwọn ibi míì ní Dallas kan ní Texas kó tó lọ síbi irú Houston kó lọ sáwọn big cities yẹn káwọn òbí kàn gbìyànjú àwọn òbí náà kàn gbìyànjú láti assistance in the sense that kàn jẹ́ káwọn ọmọ wọn wo àwa la gbé òyìnbó olóyìnbó kárí jù o. Tẹ́ bá ra àwọn Spanish ń ṣèdè wọn gan ni o. Tẹ́ bá ra àwọn Indians tó wà ń lu yìí tó bá máa gbọ́ wọn sọ̀rọ̀ gbóhùn tó ń bá ra wọn sọ nìyẹn ọ̀ṣẹ́ rí Yorùbá ni la ní problem jù àwọn la ní problem jù tá a máa ń gbé àṣà aláṣà kárí bẹ́ẹ̀ ni pé nǹkan míì wà ń bẹ o. Wọ́n ti máa ń believe wípé ẹni tí ò bá ti lè máa sọ òyìnbó kò lọ kò kàwé nìyẹn ẹni tí ò mọ àṣà ẹ̀ gangan ni ò kàwé ẹni tí ò mọ àṣà ẹ̀ ó dẹ̀ ti bà nǹkan jẹ́ gan tá a mọ̀ nígbà tí mo bá wọ ilé yín ń sìn tí ẹ lè sọ fọ́mọ yín pé kúnlẹ̀ kí títí ní báyìí ṣe ń sọ̀rọ̀ yìí àwọn Chinese tó bá máa kí bàbá wọn wọ́n ì máa ṣe gbogbo kíní wọn tó máa ń bàbá yẹn wọ́n ì máa ṣe ọwọ́ méjì yẹn wọ́n ì máa ṣe báyìí ṣùgbọ́n ṣe ló máa ṣe làwọn Yorùbá máa sọ pé Amẹ́ríkà làwà yìí Amẹ́ríkà ni báwọn ọmọ yẹn ṣe ń ṣe nìyẹn báwọn ọmọ yẹn ṣe máa ń ṣe nìyẹn ṣe mọ̀ ignorance náà ibi kíta ni o kò ń ṣe nǹkan tí ṣùgbọ́n aláti gbajúmọ̀ o torí ẹ̀ ní inú mi ṣe dùn sí nǹkan tí a bá ń bì inú mi dùn gan ẹ má wàá jẹ́ kó kàn wá báyìí ẹ jẹ́ kí àwọn ìyá wa ń bì àwọn bàbá wa ń bì kán máa fi àyè lẹ̀ pé ókè àwọn ọmọ yìí ẹ darí wọn lọ síbẹ̀ ẹ jẹ́ kán lọ kọ́ èdè Yorùbá ẹ jẹ́ kán mọ bọ́n ṣe ń wọṣọ wa tẹ́ bá ń perú wa ẹlẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá ní ká wá a máa wá fún ìdánilẹ́kọ̀ọ́ yẹn pé a máa gbé ẹnìkan wá láti Nàìjíríà tó máa bá a sọ̀rọ̀ lórí àṣà àti ìṣe Yorùbá ṣùgbọ́n ẹ jẹ́ ká máa darí wọn àwọn tó bá gbọ́ Yorùbá ẹ ká jẹ́ kán mọ̀ wípé kò ṣẹ̀ṣẹ̀ inú ẹ̀ tó bá gbọ́ òyìnbó dáadáa tó tún gbọ́ Yorùbá kílẹ̀ ṣẹlẹ̀ and one thing I want you to know if you are very good if you know of your language you will be a better linguistics. I am telling you ẹni tó bá gbọ́ Yorùbá dáadáa ló lè sọ Ìgbò gidi ló lè sọ tó bá gbọ́ èdè ìlú ẹ̀ dáadáa wà á mọ bó ṣe máa gbé kalẹ̀ ní èdè elédè tó máa strong gan tó jẹ́ pé elédè gan ẹ̀rù á máa bà pé èdè mi ló gbé kalẹ̀ tó wúwo tó yìí ẹ má jẹ́ ká máa rí èdè Yorùbá bíi ẹ má jẹ́ ká place ẹ̀ sí second fiddle no
ẹ jẹ́ káwọn èèyàn wa or else ó ti ń lọ o èdè Yorùbá tó dẹ̀ lọ ẹ pẹ̀lú problem ta ní nílé o àṣà wa tó lọ generally ní Nàìjíríà ó pẹ̀lú problem ta ní because ìgbà táwọn kékeré wọ́n máa mẹ́gbà wọ́n máa nà wá òyìnbó wọ́n wáyà mindset wa wrongly wọ́n ní bully ni wọn ò nọmọ kékeré mọ́ ẹni àwọn gbọ́ ọ̀kan tí mò ń sọ ìdá àtàwàlá ní bully ẹ̀wọ́n ni wọ́n nọmọ wọn táwàlá ní Yorùbá bully ní Nàìjíríà say if you go there and know anybody one lay teacher in that oh yeah tí bàbá ti ń kó tọ́jú wa bá èèyàn ní school tó máa nọ teacher you haven't heard that. nígbà tí àwọn kékeré èèyàn méjìlá máa ń bẹ̀rù teacher àtọlọ́pàá ọlọ́pàá ló mọ̀ ẹ́ wà họ teacher ló mọ̀ ẹ́ yé mu kú bá mi ò bá sọ fún iṣẹ́ o because ó máa discipline ẹ tó bá dé school tó bá discipline ẹ bàbá yà tún ṣe thank you if you beat anybody if you kill anybody in Nigeria now you are in problem wọ́n lè teacher yẹn dá wọ́n ló bully I don't know when suddenly punishment becomes morals becomes bully morals becomes bully so àṣà wa ti ń bàjẹ́ lọ òun ló jẹ́ kó ọmọ 17, 18, 19 years gbé girlfriend dẹ̀ lọ bẹ́ lórí tóbi ṣòwò it's because of àṣà wa Yorùbá ní ọmọ ok ẹ jẹ́ kí n sọ ilé ọmọ yín ò ṣàgbàfọ̀ ó ń kaṣọ wálé ẹrú ojú olè ẹ ò mú now ọmọ á lọ sí yunifásitì skúlù lóyìn wà kò ìríṣẹ́ agbélẹ́tọ̀ọ̀sì wálé ìyá àdẹ̀ lọ church àlọ́ máa ṣe thanksgiving ẹ bá mi yọ̀ I want to give a testimony Olúwa ó ṣe o torí kíni torí pé ọmọ ẹ gbé lẹ́tọ̀ọ̀sì wálé tí ò mọ sọ́ọ̀sẹ̀ ọmọ yìí ò ṣàgbàfọ̀ ó ń kaṣọ wálé ẹrújú olè ẹ ò mú nísìnyí 80 billion naira wọ́n gbé kúrò lákàntì Nàìjíríà individual 20 billion naira ẹnìkan á dẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ o tó bá tẹ̀sẹ̀ lọ láti bẹ̀rẹ̀ màmá ẹ̀ ní ò mójútó bàbá ẹ̀ ní ò mójútó tó wá di gíràn mọ́ lára so ibi ìdágan mo dẹ̀ fẹ́ rọ àwọn èèyàn wa ẹ jọ̀ọ́ ẹ darí àwọn ọmọ wa ẹ jẹ́ kó ní Yorùbá thing ẹ jẹ́ kó a ṣe ń wọ ilé àwọn kan tó ń kíyàn náà tó máa kúnlẹ̀ ẹ̀ka lẹ́sà tó ìlú inú ọ̀nà ẹ̀ gbé so ilé láti ń kẹ́sọ̀ ròde tí a bá gbájúmọ́ dáadáa oòrùn tó wà lókè ó tó aṣọ ọgbẹ ṣùgbọ́n if care is not taken we will lose it culture wa ti ń lọ díẹ̀díẹ̀ ẹ má ẹ̀ka tọ́ra wa we will lose it kò ní parun lágbára Elédùmarè then eré orí ìtàgé and filming and what have you I think we are getting there tẹ́ bá wò lẹ́nu ọjọ́ mẹ́ta àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n ti ń really put in tó yẹ kó put in tó film production